Ọ̀rọ̀ Yorùbá kan sọ pé ìran mẹ́ta kan wà tí wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ tá a gbọ́dọ̀ pé wọ́n parọ́. Kódà bó jẹ́ pé wọ́n ń pa inú ara wọn náà ló mọ̀. Ìran alákọ̀ọ́kọ́ òun náà ni àgbàlagbà. Tágbàlagbà bá sọ̀rọ̀ tó sọ̀tàn tó sọ pé láyé ìgbà tá a wà léwe, kódà àwa àtọ̀bọ̀làjọ́ máa ń gbé bí kìnìún àtẹkùn là máa ń rán lóúnjẹ. Bá wọn bá sọ bẹ́ẹ̀, a ò lè ní wọ́n parọ́ torí pé wọ́n dá lo ìgbésí ayé wọn nígbà kékeré nígbà tí wọ́n ti bí wa. Ìran kejì òun náà láàrin àjò. Tó bá ní orí òfurufú ló ń rìn débi tẹ́ ẹ bá òun yìí tàbí ìrì òfurufú ló ń rìn dọ́dọ̀ yín, ẹ lè sọ pé parọ́ torí pé ẹ bá rìnrìn àjò náà, òun nìkan ló dá rin ìrìn àjò rẹ̀. Ṣé wá rẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta? Òun náà ni aláboyún. Báláboyún bá ní oyún tí mo ní, ẹ wò ọmọ tí mo tọ́wọ́ àánú rẹ̀ ń já òun ní dòdò jẹ ni. Ìjọ débẹ̀ àbí òun ló lóyún, òun ló mọ bó ṣe ń feel, tó mọ bó ṣe ń ṣe nínú ara rẹ̀. Fún ìdí èyí nǹkan àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí a ò lè sọ pé wọ́n ń pa